wọn nílé ọmọ olówó òdù. Mo kí gbogbo ọmọ Òwu nílé lóko. Tẹ́ ẹ bá ń gbóhùn mi ọmọ aláṣẹ ló ń kí ní tilé toko. Àlàbá yín tí ò ní bèjì rè ó ní ẹ sì kú kàlẹ̀. Mo kí yín ọmọ Ajíbọ́sìn ọmọ Ègbè Ọjà. Ọmọ Òtòkùrò lówù. Ará Òwu kì í rárò àwí mẹ́nu kúrò náà nìran tó. Ọmọ Àjírí ọmọ Àjíyìn. Ọmọ Ajílálá Ọ̀ṣun. Ọmọ Lára lọ́rùn Àjílé. Ọmọ Ajíbọ́sìn ọmọ Ègbè Ọjà. Ọmọ Lágún Àrẹ́lé Òwu. Ọmọ Ẹfúrojọ́ Epo. Ọmọ Ajílà. Ọmọ Arígbáńlá Buwó. Ọmọ Atẹ́wọ́ Gboyè. Ọmọ Arọ́wọ́ Mẹ́wẹ́ wá gboyè nílé Òwu wa. Ọmọ Ẹfúrojọ́ Epo. Ọmọ Ajífẹ́ pèsèré. Ẹni kọ́kọ́ là nílé Òwu okú ẹrú ló ní wọ́n lélẹ́yìn wò ní nǹkan. Ẹni tó tún là nílé Òwu èyí ló jí ìwọ̀fà. Wọ́n tún lélẹ́yìn wò ní nǹkan. Ẹni tó jẹ́ bíi tálákà tí ò lówó lọ́wọ́ eléhùn lẹ́gbẹ̀ta ya. Ilé bàbá yín á fọ́ ṣòkòtò jà sílé àkólé balẹ̀. Bí kò bá gbógun ẹrú afẹ́jí ìwọ̀fà. Afẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ọmọ. Ilé ọmọ Òdúdú, ọmọ Ògèdè, ọmọ Ògègè, ọmọ orí ìrókò, ọmọ alábíàmọ, ọmọ aládé là ń gba abẹ̀gbẹ́ yọ̀ọ̀yọ̀. Bàbá Olówu ló sọ́là sójú. Ó kẹ́ni mẹ́fà rebo òòsà. Ó dìrọ̀ lẹ́dẹ̀dẹ̀ ó mú kẹ́ ẹ̀ wálé. Wọ́n wá ń béèrè pé kí ni lágbèmí ìrègùn fi márùn tó kù ṣe. Àwa kúkú mọ tó fi márùn ẹ̀ ṣe. Bàbá yípa kìkì ó pa ìkì. Ó pa ṣíṣe ó pa ìṣe. Ọmọ onílù ó koríjó. Ó bùrìbùrì. Ó tún so ní bàtà ìkankan bùṣe lójú agbo. Ọmọ Atẹ́wọ́ Gboyè. Ọmọ Abọ́rọ̀ Gboyè. Ọmọ Afọwọ́wẹ́wẹ́ wá gboyè nílé Òwu. Ọmọ Aṣọlágbóore. Ọmọ Olúsàndé kí Àjírí. Ọmọ Òkóyè. Ọmọ Àlàbí. Ọmọ Àjìlá yí ọmọ Àjìlóde ọ̀run. Ọmọ aláàjì tó dòdò. Tórelé ìbàrà tórelé ọ̀pá. A kì í gbowó odò lọ́wọ́ òtún àkẹ́sán tá a níjẹ́ gbowó odò lóòwù. Òtùkọ̀ tó bá gbowó odò lóòwù erin agolúwa rẹ lọ. Níṣẹ́ bẹ́yìn lọ́mọ ewúrẹ́ wọlé àpọ́njùrù fẹ́fẹ́. Kí làkàn níjẹ tẹ́lẹ̀ tí ó kúlẹ̀ fọ́mọ ẹran jẹ. Bàbá tí yín lọ́mọ olóde àgbààgbà tán. Lọ́jọ́ ń bá kú ẹrù mìíràn òwú. Ebẹ́yìn lọ́mọ àgódìkú wọn má àgódọ́sì. Ebẹ́yìn lọ́mọ aláàgbò kan gìgìrìsà. Tó gbogbogbò tó dòkúta. Ọmọ aláró wọn ọmọ Ajíbọ́sìn. Ẹ̀yin lọ́mọ Ègbè Ọjà. Ẹ̀yin lọ́mọ Adégoróyè. Ebẹ́yìn lọ́mọ Ajígorí ìtẹ́. Ọmọ Èjìgbàrà lè. Ọmọ ọ̀gá ọmọ eyín erin. Ọmọ owó ilé òjá béèrè owó ẹfun. Ẹ̀yin ọmọ Ajíbọ́sìn mo máa ń kí yín. Ebẹ́yìn lọ́mọ Asunkúngbadé. Ọmọ aláṣẹ ló ń kì yín délédélé ó ní ẹkú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Àlàbá yín tí ò ní bèjì rè ó ní ayére bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.